Praise the living Jesus. Praise the mighty name of Jesus. Shall we pray? Father, in the mighty name of Jesus, our righteous Father, we really appreciate you this morning for the grace and opportunity over our life, the grace and opportunity over the church of God, over your people, especially in the month of July. Daddy, we really appreciate you. Today is the last day of the month. You see us through of the month. Glory to the name of God in highest. Blessed be the name of the Lord. We have cause to glorify your name this morning, and we'll foreverly appreciate you. Thank you, everlasting Father. From in Jesus' mighty name, I pray. God sends me to you, and he said that I should pray for you. I'm here to tell you the exact thing that's going to happen to you in the month of August. Thou says the Lord of hosts, the Lord of our forefather, and in his name, I want to pray for you. Nínú orúkọ rẹ̀ mo fẹ́ gbàdúrà fún ọ. Jọ̀ọ́ níbi tó ti ń gbọ́ mi yẹn máa ṣe àmín. Nítorí pé nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ọ ní oṣù kẹjọ, ìní Ọlọ́run ni kí n sọ sí ayé rẹ̀. Ọlọ́run, mo gbé ọ̀gá nítorí pé o máa ń gbọ́ tèmi. Nítorí pé ó sì tún gbọ́ tèmi láàárọ̀ yìí. Bàbá, yin ọmọ rẹ lógo kí a bá lè yin ọ lógo nínú ọmọ. Tó bá rí bẹ́ẹ̀, bí o ṣe ń wò mí tí o dẹ̀ ń gbọ́ mi, ní orúkọ ti Jésù Kristi, orúkọ kan ṣoṣo tá a fún ni tó ju gbogbo orúkọ lọ, ni mo pa àṣẹ. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi nínú ìrìn àjò oṣù ìkẹjọ. Ara máa tu ayé rẹ̀. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi nínú ìrìn àjò oṣù ìkẹjọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé o ò ní sọ ohunkóhun nù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi nínú ìrìn àjò oṣù kẹjọ. Àánú máa ṣògo lórí ìdájọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ní kí n sọ fún ẹ bó ṣe ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi pé nínú ìrìn àjò oṣù ìkẹjọ, gbogbo àwọn tó ń lé ọ, wọ́n máa ṣubú níwájú rẹ̀. Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, gbogbo ohun tó bá dáwọ́lé, ó máa yọrí sí rere. Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, ààyè yóò gbà ẹ́ láti ṣe rere. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, gbogbo ènìyàn yóò pè ọ́ lálábùkún fún. Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, ní gbogbo ọ̀nà wàá ní ọ̀rọ̀ ẹ̀rí. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, ìjọba òkùnkùn kì yóò rọ́wọ́ mú lórí rẹ̀. Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, tí o bá lè gbàgbọ́, tí o dẹ̀ ń ṣe àmín nínú ìrìn àjò oṣù kẹjọ, gbọ́ ọ̀rọ̀ Olúwa, májẹ̀mú òun Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lórí ayé rẹ̀. Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, gbogbo ẹ̀tọ́ rẹ tó wà látìmọ́lé òkùnkùn, òun gbà jáde fún ọ. Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ní kí n sọ fún ọ pé nínú ìrìn àjò oṣù kẹjọ, gbogbo tí ènìyàn ti gbà lọ́wọ́ rẹ nínú ìjọba omi, nínú ìjọba ojú òfurufú, nínú ìjọba òkùnkùn, ní orúkọ ti Jésù Kristi, á dá padà fún ọ. Gbàgbọ́, nínú ìrìn àjò oṣù ìkẹjọ, ẹnikẹ́ni tó bá dúró lòdì, tó dìde lòdì sí ọ, Ọlọ́run ní sọ pé ó máa ṣubú níwájú rẹ̀. Ọlọ́run ní sọ pé gbogbo ẹni tó bá dìde lòdì sí ọ, ó máa ṣubú níwájú rẹ̀. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé lórí ọmọ, o ò ní sun ẹkún lóṣù kẹjọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé lórí ọkọ, lórí aya, lórí òbí rẹ, bó o ṣe ń wò mí, o ò ní sun ẹkún lóṣù kẹjọ. Ara máa tù ọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé kọ́kọ́rọ́ àṣeyọrí ẹ tẹ́nìyàn gbẹ́sẹ̀ lé, Olóhun yọ̀ǹda ẹ̀ fún ẹ lóṣù kẹjọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé gbogbo irúgbìn ìnira nínú ayé rẹ bó ń fatu nínú oṣù kẹjọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé gbogbo irúgbìn àgbàná nínú ayé rẹ òun fatu lóṣù kẹjọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé gbogbo àmì kò ṣeé ṣe òun parẹ́ lórí ìṣerere rẹ. Ọlọ́run ní kí n sọ fún ẹ pé gbogbo àmì ìdánudúró
tá a ti fi sí iwájú ìṣerere rẹ, ọlọ́run ní sọ fún ẹ pé òun fi ẹ̀jẹ̀ Jésù parẹ́ lóṣù ìkẹjọ. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé gbogbo ọwọ́ kò ṣeé ṣe, ọwọ́ ìdádúró tó dá ìṣerere rẹ yẹn dúró, tó dá ilé tó ń kọ́ yẹn dúró, tó dá ìrìn àjò ògo tó ń rìn yẹn dúró, ọlọ́run ní kí n sọ fún ẹ wípé òun gbé ẹsẹ̀ lé ọwọ́ yẹn, òun dẹ̀ fi ọwọ́ iná gbé ọwọ́ náà kúrò lórí ayé rẹ. Báyìí ni ọlọ́run àwọn ọmọ ogun sọ, bó ṣe ń wọ inú oṣù kẹjọ lọ́ọ́ ṣe rere, kí gbogbo ẹ̀dá ènìyàn kó pè ọ́ lálábùkún fún nínú ìrìn àjò oṣù ìkẹjọ, kí ojú rẹ kó mọ̀ ṣe rí bí, kí ìdílé rẹ wà lálàáfíà. Ẹni tó bá ṣàánú fún ẹ lóṣù kẹjọ á ṣàánú fẹ́dà náà. Ẹni tó bá bínú sí ọ lóṣù kẹjọ á bínú sẹ́dà náà. Ẹni tó bá fi ọ́ rí lóṣù kẹjọ á fi ẹ̀dá náà rí. Ara tu ayé rẹ, lọ sínú oṣù kẹjọ lọ ṣe rere, jáde nínú ẹ kó o dẹ̀ bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Thank you and God bless you. And don't forget, as I used to say it, the second coming is at hand. I must be frankly with you, running after this vanity will come and end a day. It is even better for you to run after eternity. I mean, everlasting home, in which we are going to use the rest of our life. When something has beginning on the earth, it must have an end. But this everlasting home we are talking about, it's what we can call endness. It has nothing called end. Come on, I will be appreciative if you can sit tight and make the place. Just make sure you make the race. Jesus is coming again. That is what I'm trying to bring out. That is what I'm trying to say. Come and give your life to him. Give your life to him. Nǹkan tó bá ti níbẹ̀rẹ̀ máa lópin, ayé máa tán. Bẹ́ẹ̀ ni sà, ayé ó máa tán leléyìí. Sinmi láti sáré lẹ́yìn ayé, máa sáré lẹ́yìn ìjọba ọ̀run. Sinmi láti lé ayé, máa lé ìjọba Ọlọ́run. 1 Peter chapter 4 ó sọ nǹkan kan in which I used to quote, I used to say something about. 1 Peter chapter 4 verse 17 to 18. Máa kàn sáré check it. For the time is come that judgment must begin at the house of God. And if it is first begun at us, what shall the end of those of them that obey not gospel of God? And if the righteousness scarcely be saved, where shall the ungodly and the sinners appear? Praise the living Jesus. Tó bá ṣe pé agbára kákà la fi gba olódodo là, níbo ni àwọn ẹlẹ́ṣẹ̀ àti àwọn aláìgbà ìyìn rere gbọ́, níbo ni wọ́n yọjú sí? Jẹ́wọ́ Jésù lónìí, gba Jésù sínú ayé rẹ. Jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Tó bá dé, ẹ̀yin ará mi nínú Olúwa, níbo ni yóò bá yín? Nínú jíjẹ́wọ́ rẹ, Kristi yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Wàá dẹ̀ dé ọ̀run sinmi lórúkọ Jésù. O ò ní kábàámọ̀, o ò dẹ̀ ní fìbànújẹ́ parí iṣẹ́ àtàárọ̀. Iṣẹ́ tó ń ṣe látàárọ̀ yìí, ìbànújẹ́ ò ní kẹ́yìn ẹ̀. Gba Jésù sínú ayé rẹ. Di Jésù mú. Gbàgbé nípa mo ń lọ church. Your church can never save you. It's the only Christ that can save you. Let him stand. Let him be. Let him sit. Let him dwell in your life. It shall be well with your family. It shall be well with your soul. It shall be well with your soul. Thank you and God bless you. As we're moving into new month, once again, my God will lead you. My God will see you through. His fire will direct you. And no one stand and rise against you shall prosper. Nothing called instrument or devil that will have part in your life. Thank you and God bless you. And I wish all our friends in Muslim, I wish them happy Salah. More of it in the name of Jesus. Akọ̀dún akóyèdún, ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin Mùsùlùmí, á ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ẹ ṣe mọ̀ níwọ̀n, kẹ̀dẹ̀ rántí òfin, kò nílé ó gbélé tí à ń là kọjá. Ọlọ́run yóò bá wa ká ìsàn búburú yìí kúrò nílẹ̀ lórílẹ̀‐èdè yìí káàkiri àgbáyé. Thank you once again and God bless you. You are welcome. Go and have a peaceful new month. Shall be well with you.